pèrègùn a máa máwọ̀ tútù wálé ayé ojúmọ́ tó mọ́ mi lẹ́nìí ìlú Amẹ́ríkà ni mo fẹ́ lọ ọ̀dọ̀ tẹ̀síìmù ọlárẹ̀wájú ọmọ kìrìjì tí sọjọ́ òbí lẹ́nìí ìdòwú gàníyàtù ọmọ kìrìjì ayọ̀ ọlọ́run tọ́ba àìná òun pẹ̀lú ọkọ rẹ̀ ọlọ́run tọ́ba àìná àwọn ló ní kí n bá wọn kí ẹ dáadáa wọ́n ní happy birthday to you long life and prosperity pé gba ọdún kan ni ó mọ̀ ọ́ jẹ́ wọ́n ní kí n máa sọ fún ẹ wípé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdọọdún là ń rọmọbì lórí àtẹ wọ́n lọ́dọọdún ló mọ̀ wá o ọlárẹ̀wájú tẹ̀síìmù ọmọ kìrìjì wọ́n ní kí n kí ẹ dáadáa wọ́n ní kí n kì ẹ́ bí ológun ẹrú kí n kì ẹ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà wọ́n ní kí n kì ẹ́ sówó kí n kì ẹ́ sáìkú tí ṣe bálẹ̀ ọrọ̀ bàbá Fàdílátù ní Nàìjíríà bàbá CK l'Amẹ́ríkà wọ́n ní kí n mọ̀ kí ẹ dáadáa wọ́n ló kọjá ẹ̀gbọ́n sáwọn wọ́n ní bàbá ló jẹ́ olórí ẹbí bàbá bùkátà wọ́n ní gbogbo oore tó ń ṣe fáwọn àwọn ọmọ lóore o wọ́n ní kí n dúpẹ́ gidigidi kó o máa gbọ́ lọ́dọ̀ rẹ wọ́n ní kí n dúpẹ́ gidigidi káwọn máa gbọ́ níbikíbi táwọn bá ti wà ọlárẹ̀wájú tẹ̀sílímù o wọ́n ní pé òun ṣe fọ́mọdé òun ṣe fágbà wọ́n ní kí n mọ̀ kí ẹ o wọ́n lórí rẹ ò ní gbàbọ̀dè o ò ní bá sọ pé ń pèrò oko ọba wọ́n ló ò ní dolówó àná láṣẹ Elédùmarè ọba tó dẹ́ ẹ wálé ayé wọ́n ló ò ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ ìbànújẹ́ ò ní wọlé tọ̀ ẹ wá wọ́n ní kó o máa ṣáámi kó o máa gbé tó àdúrà mi ọlárẹ̀wájú o tẹ́tì rẹ bá ń já n ò pè é síkú bẹ́ẹ̀ n ò pè é sárùn Gàníyàtù Ìdòwú òun pẹ̀lú ọkọ rẹ̀ ọlọ́run tọ́ba àìná àwọn náà ní kí n mọ̀ kí ẹ wọ́n ní kí n kí ẹ dáadáa wọ́n láláàánú àwọn ló jẹ́ olóore àwọn ní wọ́n ní kí n mọ̀ kí ẹ wọ́n ní pé olórí ẹbí tiẹ̀ o kì í rojú kó o tó náwó wọ́n lé èèyàn nìyẹn wọ́n ní kí n kí ẹ dáadáa wọ́n lórí rẹ ò ní gbẹ̀bọ̀dè wọ́n lò ní róńgbé sọnù bí ò bá ṣe bí ọmọ wọ́n dẹrù tàbí amọ kì í bá wọn tú wọ́n bá yóò ní pé ká ẹ mọ́lé agbára lọ́wọ́ Elédùmarè wọ́n lò ní dáràn wọ́n lọ́lọ́run ò mọ lànà fún ẹ wọ́n lọ́kàn rẹ ó balẹ̀ wọ́n lò ní fòrò nínú ayé agbára lọ́wọ́ Elédùmarè wọ́n ní kú tó yáwó ò ní tọ́jú pa ẹ́ agbára lọ́wọ́ Elédùmarè ọba tó dẹ́ ẹ wálé ayé wọ́n wá rán mi níṣẹ́ rèé bàbá tó bí ẹ lọ́mọ Ọ̀gbàgí Àkókó l'Ondo State wọ́n ní kí n bẹ́ẹ̀ débẹ̀ Ondo ni ẹ o ọmọ àrẹyìn jaja ògún jaja Ondo bẹ́yìn bá sọ pé yìí ò ní jaja mọ́ òjàjà làwọn ọmọ pè yín bó bá dọ̀la ọmọ àrẹyìn jaja ògún mo ní sẹ́ ẹ̀ túndé Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ran bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ́ẹ̀ o lẹ́ẹ̀ní mo rí bà lọ́wọ́ àwọn bàbá tẹ̀yìn rẹ̀ mọ̀gún ní ọmọ àwísẹ́ òwílẹ̀wílẹ̀ ará ìdágbẹ́ ẹgbẹ́ ọmọ awórin tún rírà àgbẹ̀yẹ tuntun lọ́nà tìrè ìrè ni wọ́n ti bíbọ̀ ló bá ń mọ́kọ́ wá èmi náà ní bẹ́ẹ̀ mú tùbọ̀ lágbẹ̀ẹ́dẹ ọmọ rọ́wọ́ ọlágbẹ̀dẹ ò bá rọ́wọ́ tọlọ́kọ́ aládà wọ́n mọ̀ sọ lọ́nà oko wọ́n lágbẹ̀dẹ máa ló jẹ́ kó wá ọmọ fínà ó fínà àná òṣèun ó fínà àná òṣèun fínà níṣẹ́ lágbẹ̀ẹ́dẹ Èjìtọ́lá nìyí ọmọ dára dọ́kin sagada lọ bẹ́ẹ̀ tìrè tẹ̀síìmù o ọlárẹ̀wájú ìwọlé ní obìnrin kò lọ́nà tó fọwọ́ gbárí mú ó ní bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ jọ́pọ̀ ẹni a sì jáde ẹni òrékelẹ́wà ọkùnrin ìsìnkú apọ́bẹ́pọ̀ rẹ o àgùntàn sọ́ọ̀lù èyí fúnjọ owó tẹ̀síìmù o bàbá wa sọ pé ta ló kọrin ewì sí ẹ létí Àjíkẹ́ lèmi ń jẹ́ o ìwọ nílé bàbá mi olódò ọba ọmọ atẹnigbọlá ọmọ atẹnigbọrẹ tẹsíìmù o yèyè rẹ láwọn fẹ́ kí ẹ wọn láwọn fẹ́ bá ẹ délé bàbá rẹ gangan ẹgbọ́ ta ní mọ̀lé ọkọ ẹ ní ju ní lọ tẹsíìmù máa gbọ́ o máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu màmá rẹ gangan abiyamọ àbọ̀já gbọ̀rọ̀ ìyá. Kékeré mi ń gbéra ọmọ orí oko tíyín bàárín oko tàbàlù ọmọ alágbàdo òróró kìlì lọ ọmọ fọ́ọ̀bà bẹ́ẹ̀ ọmọ ọ̀dàrú ní ìdàpọ̀ ọmọ abóyìnbó rojọ́ o ọmọ akọyìn mọ̀ sẹ́wọ́ ọmọ òkẹ́kọ̀ọ́ rẹ̀ hàn lẹ́nu ọmọ òṣọkọ dúdú òṣọkọ pupa òṣọkọ ìrọ̀gbọ̀dọ̀ èdè títa sí àlọ́jà ọba òjìwàjíwà ìlẹ̀kẹ̀ kò torí ìlẹ̀kẹ̀ tó lùkù ọ̀yọ́ kò gbèrè fojú dà ìjọyè rẹ ìjọba rẹ. Happy birthday to you o ọlárẹ̀wájú tẹ̀síìmù ọmọ kìrìjì
ọdún ayọ̀ ló mọ̀ ṣe o ò ní báwọn sọdún ìbànújẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ọba tó dá ẹ wálé ayé.